ẹja wálé o. Yorùbá nation ti wá ní wálé. Ẹja wálé, ẹ máa wálé o. Yorùbá nation ti wá ní wálé. Ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá. Nílé lóko lẹ́yìn odi ẹ máa wálé. Àwọn ọmọ Yorùbá, ojúmọ́ ni mo kiri máa ṣe o. Ìdí oníṣẹ́ gbogbo náà, ayé ọ̀dọ̀ ní gbóná. Mo ti máa láàfin Ọ̀yọ́, ọba làbíjọ láyé wọlá o. Adéyẹmí, ọmọ ẹkú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùntá ló gbọdọ̀ ṣe bàbá Yorùbá. Àwa kan lọmọ Yorùbá, mo ti mọ̀ ní ìrìṣà, ọba Adéyẹyẹ ẹni gan. Mo kúkú lọ sí mi ó, ọjà kejì bàbá wa. Mo ti máa ga ní ìwà dàmsáré ló bá kà fún Yorùbá. Jagunjagun Yorùbá, àmì àrẹ̀kẹ́ pẹ́ láyé. Adé adé ni ìyá Adéyẹmọ Ìgbòho-ṣà. Ajìjàgbara Yorùbá, òun lọmọ Yorùbá. Ọ̀mọ̀wé Yorùbá, Prọfẹ̀sọ̀ Wọlé Ṣóyínká o. Bàbá Yorùbá ní Yorùbá nation tiwa ní. Akíntẹ́tọ̀ pé Akínyọlá, sẹ́kẹ̀tì jẹ́nẹ́rà ìlànà ọmọ Oòduà. Ẹ máa wálé, ẹja wálé o. Yorùbá nation tiwa ní ẹ wálé. Ẹ máa wálé, ẹja wálé o. Yorùbá nation tiwa ní ẹ wálé. Ẹja wálé, ẹ máa wálé o. Yorùbá nation tiwa ní ẹ wálé. Ẹ máa wálé, ẹja wálé o. Yorùbá nation tiwa ní ẹ wálé. Ẹ máa wálé, ẹja wálé o. Yorùbá nation tiwa ní ẹ wálé. Àgbàgbà ọláyé lọ́rùn o, ìmọ̀já táyé ṣe. Yorùbá nation tiwa ní. Amòfin Fálànà, Pọfẹ́sọ̀ Akíntóyè, kí Yorùbá dá dúró. Kájọra wa lóṣooṣù ọ̀wọ̀. Ká má ṣọ̀tẹ̀ ara wa, kí a má dìtẹ̀ ara wa. Ikọ̀ parapọ̀, ikọ̀ mọ̀dílé. Yorùbá parapọ̀ wá di kan ṣoṣo. Yorùbá nation tiwa ní. Yorùbá nation la fẹ́ sẹ́, gbogbo ọmọ Yorùbá. Ẹja parapọ̀ ká tún ìlú wa ṣe. Yorùbá nation tiwa ní. Yorùbá nation ojú kọ́kọ́. Yorùbá nation láti gbọ́. Yorùbá nation la fẹ́ gbọ́. Yorùbá nation kan ṣoṣo. Yorùbá nation tiwa ní. Yorùbá nation tiwa ní. Yorùbá nation tíyáníyá. Yorùbá nation tíá ní. Èdè wa ní, àṣà wa ní, ọ̀rọ̀ wa ní, nǹkan wa ní, tíyáníyá tiwantiwa. Yorùbá nation tiwa ní. Ọ̀yọ́ ìdílé, gbogbo ìdílé, Kwara ìdílé, Ọ̀ṣun ìdílé, Èkó ìdílé, Oǹdó ìdílé, Èkìtì ìdílé, Yorùbá ìdílé. Lẹ́mi gbẹ̀gẹ̀dẹ̀ kí wà gbẹ̀gẹ̀dẹ̀. Ó wá nílà gbé lárugẹ. Àgbájọ ọwọ́ náà fi sọ̀yà. Àjòjì ọwọ́ kan ò pẹ́ lóde. Ó wá dání kan ní títí ní tú. Ẹja parapọ̀ ká gbé lárugẹ. Kó bẹ́ẹ̀ la mọ̀ wí ti tèmi o. Ọmọ Yorùbá ilé tó lọ. A ní waste time lẹ́ni, a máa lọ sí anthem wa direct. Ẹ bá wa máa ṣí ẹ̀bẹ̀ yẹn, anthem wa ti ń lọ. Iṣẹ́ wa, ẹ̀wà, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga wáyé rí. Ìgbàgbọ́ wọn ní pé láti bẹ̀rù lànà mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti ìlera ni ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ òkú ìdè
ẹ ṣé àdúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí ẹ kú lé o. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fi gbogbo ìgbà ń dúró tì wá. Mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí ẹ̀yin èdè tó ìbò ń pè ní feedback tí à ń gbọ́, ẹni kò ní máa pọ̀ jù so that ká go straight to the point. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yẹn ó ṣe kókó náà. Ìdí nìyẹn tí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wá bá mi máa fi love àti like ẹ máa bá mi fi sí, kí ẹ dẹ̀ máa bá mi share lọ sí gbogbo ibi tó yẹ kẹ́ ẹ share sí. Program tí mo fẹ́ ṣe lé ni mo ṣì ń retí ẹnìkan, ṣùgbọ́n tí ẹnìyẹn ò bá ti join mi nínú program yìí, a máa wá shift ẹ̀ di ọjọ́ míì, máa wá sọ nǹkan míì. Tó bá wá di ọjọ́ míì tá a bá ti rí ẹnìyẹn gbé dúró, a wá gbé wá, á join wa nínú program tájọ máa go live together. A lè ráyè ṣe ohun tí mo fẹ́ ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́. Láì fi àkókò mi ṣòfò, mi ò ní pẹ́ lórí ètò lénìí. Ohun tí èmi kàn wá sọ fún gbogbo àwọn ẹ̀yà tó mú gbálẹ́gbẹ̀ẹ́ àbí tí wọ́n mú létí ìran Yorùbá ni wípé kán wo ìran Yorùbá wípé ìran Yorùbá yàtọ̀ sí àwọn ìran mìíràn. Tí ẹ bá rí i wípé bóyá ní Sudan àwọn kan dúró wọ́n pa wọ́n, àwọn kan jà fún orílẹ̀-èdè wọn, wọ́n mú wọn, àwọn kan dìde wípé orílẹ̀-èdè wọn gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, wọ́n tibẹ̀ wọ́n pasẹ́kùtì wọn, wọ́n fìyà jẹ wọ́n. Ẹ̀yà Yorùbá ó yàtọ̀ sí ẹ̀yà mìíràn. Dídá tí Ọlọ́run dá ìran Yorùbá historically ó yàtọ̀ sí ẹ̀yà míì. A yàtọ̀ sí Zulu, a yàtọ̀ sí Ashanti, a yàtọ̀ sí Kokobiri, àwọn Gogobiri, a yàtọ̀ sí àwọn Somalia, a yàtọ̀ sí Swahili, a yàtọ̀ lóríṣiríṣi ọ̀nà la fi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wọn. A yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà yìí. Ṣùgbọ́n tá a bá ní tanra wa jẹ, ẹ rí wípé ẹ̀yà gangan tí Ọlọ́run yàn fẹ́ jù lọ ní gbogbo ilẹ̀ Áfíríkà, òun ni ẹ̀yà ìran Yorùbá. Ẹ̀yà Yorùbá, ìran Yorùbá á yàtọ̀ sí gbogbo àwọn ẹ̀yà tó kù. Ẹ má wàá rò pé ntẹ́ ẹ ń ṣe tí wọ́n ṣe sí àwọn ẹ̀yà yẹn, ẹ lè ṣe sí ìran Yorùbá kẹ́ ẹ mú jẹ, ẹ lè ṣe kẹ́ ẹ mú jẹ o. Tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀tẹ́ lẹ máa bá ń bẹ̀. And this message ó lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú létí wá ní ìran Yorùbá. Ẹ̀yin bíi Ìgbò, ẹ̀yin bíi Haúsá Fúlàní, ẹ̀yin bíi Ègùn tàbí àwọn tó wà ní gbogbo wọn, àwọn Ashanti, àwọn tí wọn ò kì í ṣe Yorùbá, tí wọ́n wà ní Benin Republic, tí wọ́n ṣàn wọ Togo Lomé, tí wọ́n fi wọ Ghana. Gbogbo yín pátá àwọn Ashanti, ẹ̀yin ẹ̀yà wọ̀nyí lẹ bá Yorùbá lẹ bá wa share boundary. Àwa ń sọ fún yín, à ń guarantee yín ni wípé ìran Yorùbá á yàtọ̀ sí gbogbo ẹ̀yà tó kù. Ìyà tẹ́ ẹ fi jẹ àwọn ẹ̀yà tó kù yẹn, ẹ lè fi jẹ ìran Yorùbá o. Tẹ́ ẹ bá gbìyànjú ẹ jẹgba, ẹ jẹ kóńdó, ẹ jẹ ìyà, ẹ jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ìyà mọ́yà ni. Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé ẹ má lérò wípé wọ́n mú Lady K àti brother wa Aládélé tí wọ́n detain sí Àbújá tí DSS kọ̀ tí wọ́n release. Kẹwàá ní is part of struggle for freedom. Wọ́n mú olóyè Ìgbòho sí Benin Republic, wọn ò jẹ́ fi ilẹ̀ bọ̀rọ̀ nítorí wàhálà Nàìjíríà. Ẹ wá ní is part of agitation, is part of àwọn challenges téèyàn ń pass through nínú agitation. Èmi Ọmọlúkà mo sọ fún yín wípé òtítọ́ ó lè jẹ́ part of it, ṣùgbọ́n ìran Yorùbá á yàtọ̀ sí ìran míì tí wọ́n ti encounter irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí tí mo fi sọ lè ní pé ẹ̀yin tí ẹ ń pa àṣẹ, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní DSS, ó sàn kẹ́ ẹ yọ̀ǹda àwọn méjì yẹn, nítorí tẹ́ ẹ bá fi wọ́n sílẹ̀ àti Lady K àti Ládélé, tẹ́ ẹ bá yọ̀ǹda àwọn méjèèjì ń sẹ̀yìn, in tí ojú yín máa rí, in tí ẹ máa kojú, agbára yín ò ní gbé, ipá yín ò ní ká. Èmi ò kì í sọ̀rọ̀
torí pé mo kàn fẹ́ sọ̀rọ̀ ṣá. I don't just talk because I want to talk. I talk because I thought it's right. I only say what is right, and I will continue to say it. Kò sóò go live. Gẹ́ẹ̀tì ẹ̀ nìyẹn o. Mo rí gẹ́ẹ̀tì ẹ̀ ní. Anyway, ẹ jẹ́ kí n tan kinní tí bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn kẹ́ máa gbé tẹ̀lé mi. Bluetooth mode. Paired. Ṣé ẹ ti ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti ń gbọ́ mi? Ṣé ẹ ti wà pẹ̀lú wa? Mo ti wà pẹ̀lú yín. Ẹ ṣe àlejò tá à ń retí ó yẹ kán darapọ̀ mọ́ wa lójú screen kẹ́yìn náà máa rí ojú wọn, ṣùgbọ́n fún ìdí kan tàbí kejì wọn ò ní lè wọn ò gẹ́ẹ̀tì àti wọlé síbẹ̀. So ẹ máa gbọ́ ohùn wọn nìkan. Iṣẹ́ tó ń dẹ̀ fẹ́ ṣe pẹ̀lú wa ni wípé a ní message fáwọn Benin Republic government. A kì í ṣe oníjàgídíjàgan, ìran Yorùbá ni wá, a dẹ̀ lọ́rọ̀ bá wọn sọ. Ọ̀rọ̀ tèmi Ọmọlúkà dẹ̀ fẹ́ bá wọn sọ, àwọn lè má gbọ́ Yorùbá wa dáadáa, wọ́n dẹ̀ lè má gbọ́ òyìnbó. Tí n bá ní kí n sọ lédè èbó wọ́n lè má gbọ́. Ìdí nìyẹn mo ṣe gbé brọ́dà wa ìwá, àwọn gbọ́ French làwọn ń sọ ní Benin Republic. So ní tí bá ti ń sọ mẹ́sẹ̀gì mi wọ́n á máa bá mi túmọ̀ ẹ̀ sí èdè Faransé, so that tí àwọn Faransé ẹjọ́ tí mo lọ bẹ̀ wọ́n fi dá mi lójú pé àwọn ń wò dáadáa, àwọn náà á lè gbọ́, wọ́n á rí mẹ́sẹ̀gì wò. So brother mi, we want to start now. A fẹ́ bẹ̀rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè Benin Republic. Ẹ bá wa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bonsoir. On a déjà salué notre frère Benin, Cotonou, républicain. Ẹ ṣé. Mon nom c'est Ibiyemi Ismaila Ọláìtàn. Ẹ ṣé. Mo dẹ̀ kí gbogbo àwọn ìran Yorùbá tó wà lórílẹ̀‐èdè yẹn. Je salue les Yoruba qui sont les pays du Bénin. Je salue tous. Bonsoir. Bonjour. Àtàwọn tó wà ní Àjàṣẹ́, àtàwọn tó wà ní àwọn ẹ̀yà gbogbo ẹ̀yà tó jẹ́ ti Yorùbá ní orílẹ̀-èdè yẹn, mo kí gbogbo wọn pátápátá láì kù ẹyọ kan. Je salue les puissants Port Nouveau. Avec ceux qui sont les fonds qui partent fond, tous les personnes qui ont besoin, je salue tous. Mo wá kí gbogbo ìjọba orílẹ̀-èdè Benin Republic bẹ̀rẹ̀ láti eléyìí tó kéré jù títí tó fi dórí ààrẹ wọn pátápátá. Ok, je veux saluer notre président, Patrick Talon, avec les collègues, avec les camarades, toutes les personnes dans les cabinets, je salue tous. Ẹ ṣé. Bákan náà mo kí gbogbo àwọn tó ń ṣètò ìdájọ́ ń bẹ, àwọn judiciary wọn tó ń ṣètò court gbogbo ẹ̀, mo kí gbogbo wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Encore, j'ai salué les juges de membres, judiciaires, les procureurs, tous les judiciaires bénins, tous les membres, j'ai salué tous les membres. Ẹ ṣé. Tí àwa gbọ́, tá a gbọ́ ni wípé orílẹ̀-èdè Benin, orílẹ̀-èdè tó bọ̀wọ̀ fún òfin gidigidi ni wọ́n. Ok, c'est qu'on a entendu tous les peuples du Bénin. On sait que le Bénin, c'est un respecté, quoi. C'est un pays qui respecte tous les Africains qui sont le monde. Ẹ ṣé. Nítorí pé àwa gbọ́ yí pé wọ́n bọ̀wọ̀ fún òfin dáadáa. Ìdí nìyẹn tá a ṣe wá gbé ẹ̀bẹ̀ wa wá síwájú wọn lọ́wọ́lọ́wọ́ yìí. Parce qu'on sait que vous, les lois de l'homme, ça travaille bien le pays. C'est pour ça qu'on a venu pour nous parler, pour notre frère qui est chez vous ici. C'est ça que vous avez besoin. Ẹ̀bẹ̀ lèmi mú wá bá wọn, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ wọ́n, ẹ bá mi sọ. Notre frère a dit qu'elle est venue pardonner tous les chefs de l'État avec le gouvernement qui est Bénin. On nous a pardonné
pour notre frère qui est avec à Bénin là-bas ici. Ìrí tí èmi dẹ̀ rí àwọn orílẹ̀-èdè yìí àti Yorùbá mo rí wa gẹ́gẹ́ bí ìkan. Elle a dit que on sait que Bénin avec Yoruba nous sommes ensemble. On est un. Il n'y a pas de famille, nous, les deux. C'est pour ça elle est venue nous pardonner. Elle est venue nous dire pour nous pardonner. Si vous avez fait quelque chose qui n'est pas bon, il faut nous pardonner. Pour le fait qui était avec vous. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ wá bá mi ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé lẹ́yìn gbogbo atótónu mi mo wá fẹ́ là wọ́n lọ́ọ̀yẹ̀ mo fẹ́ fi nǹkan kan yé wọn o tí wọ́n tó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ṣe àṣìṣe lé lórí ṣùgbọ́n tí mo fẹ́ fi yé wọn lénìí mo ń gbọ́ yín. Ẹ sọ̀rọ̀ sókè wọ́n ní ká ẹ sọ̀rọ̀ sókè. Ce que vous ne savez pas, il vient pour parler et il va lui la lumière, c'est qui est évident pour nous. Ẹ ṣé. Ihun tí mo fẹ́ sọ fún wọn ni pé aláìṣẹ̀ kan wà ní sàkání wọn tí wọ́n mú sínú ìgbèkùn tí wọn ò tú sílẹ̀. Mo ń gbọ́ yìí. Il a dit qu'il y a quelqu'un qui est parmi vous et vous devez arrêter la personne. Elle est avec vous ici. C'est pour ça qu'elle est venue pour parler avec vous. Ẹ tún bá mi tún sọ sẹ́ẹ̀ wípé aláìṣẹ̀ kan wà ní sàkání wọn tí wọ́n gbé sí àhámọ́ tí wọn ò fi ilẹ̀. Il y a quelqu'un avec vous ici et il n'est pas un criminel. Il n'est rien fait. Il n'est rien fait du mal à quelqu'un au Bénin. Et il est avec vous. Et ils sont là-bas. Ça veut dire lui était venu pour parler notre Béninoise. Ẹ ṣé. Ṣé wá rí aláìṣẹ̀ tó wà ní sàkání wọ̀nyí ẹni tó ń jà fún àwọn aláìṣẹ̀ ni tó ń jà fún mẹ̀kúnnù tó ń jà fún ọmọdé tó ń jà fún àgbà tó ń jà fún ọkùnrin tó ń jà fún obìnrin tí ò dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ rí tó fi dìsáàfù pé kán tì mọ́ inú àtìmọ́lé. Mo fẹ́ gbọ́. Elle a dit que la personne vous devez arrêter. Il partit pour la personne qui ne connaît rien, n'est pas l'argent. Les pauvres, quoi. C'est lui, à cause des pauvres, elle a expliqué ce que le gouvernement de l'État avait fait, les pauvres là, c'est pas bon. C'est pour ça qu'elle a levé, il voulait prendre les pauvres sous la main du gouvernement nigérien. Ẹ ṣé. Ẹni tí ẹ mú sí àhámọ́ yìí ẹni tí ọmọdé àti àgbà nífẹ̀ẹ́ sí ni torí wípé kò fi ìgbà kankan lọ lé ẹjọ́ rí kí wọ́n dẹ̀ kọ̀ǹbìtì ẹ̀ pé ẹni yìí ó ti ọ̀daràn ni ó yẹ kó jìyà kò ṣe irú ẹ̀ rí torí pé kò mú ti ẹni ẹlẹ́ni mọ́ ti ẹ̀ rí kò dẹ̀ da ìlú rú. Elle a dit que la personne vous arrêter, la personne il n'y a rien fait. Il n'est pas criminel. Il aime les pauvres, quoi. Il aime les pauvres. C'est pour ça qu'elle est venue pour dire que ce que le gouvernement Nigeria a de faire les pauvres au Nigeria là, ça ne fait pas, c'est pas bon. C'est pour ça qu'elle a dit que lui va l'aider, on va aller sur cette dépense là. Ẹ bá wa sọ̀rọ̀ sókè kẹ́dẹ̀ bá sọ fún gbogbo àwọn tó ń wò wá tán rí wò ní Benin Republic pé kán bá wa share mẹ́sẹ̀gì. Mon frère et sœur, si vous regardez notre programme, si vous nous partagez ça, les gens ne vont pas savoir. Comme ce qu'on a dit maintenant, c'est pour le bien pour la personne arrêtée au Bénin. Parce que la personne arrêtée au Bénin, il n'y a pas un criminel. Il n'y a rien fait. C'est un fait qui aime la personne qui n'aime rien. Il aime la personne qui est née au pays. C'est pour ça que je l'aime comme ça. Merci beaucoup. Ẹ ṣé. Ẹni tí à ń sọ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ aláìṣẹ̀ tó wà ní àhámọ́ wọn òun ni olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn ń pè ní Ìgbòho. La personne, ce qu'on vous avez parlé, la personne s'appelle Sunday Adéyẹmọ.
Ìgbòho. Yẹ́rọ ọmọkùnrin tí mo dárúkọ yìí àtẹrú àtọmọ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin àtonílé àtàlejò ni wọ́n ń fẹ́ tiẹ̀ nítorí díẹ̀ yìí kì í ṣe ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ ìjọba kíjọba. Elle a dit que la personne, si vous avez parlé maintenant, tout le monde l'aime. La fille l'aime, les hommes l'aiment, les petits l'aiment. Tout le monde, il l'aime. Parce que ce n'est pas quelqu'un qui fait du mal à quelqu'un. Il n'est pas allé prison avant. Il n'a rien fait au pays à Niger là-bas. C'est pour ça qu'elle est venue parler de lui au Bénin. Si vous avez arrêté les tout. Ẹ ṣé now mo wá ń fi àsìkò yìí tó bá jẹ́ lótìtọ́ orúkọ tí wọ́n ń pe orílẹ̀-èdè Benin ni wọ́n sì ń jẹ́ wípé orílẹ̀-èdè tó bọ̀wọ̀ fún òfin tí wọ́n dẹ̀ bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni wọ́n kó má pọ̀jù kẹ́lẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ tó bá jẹ́ lóòótọ́ orúkọ tó ń pè wọ́n ni wọ́n ń jẹ́ wípé orílẹ̀-èdè tó bọ̀wọ̀ fófin ni wọ́n ó yá bá mi sọ yẹn. Elle a dit que si c'est fait, votre pays, c'est un pays qui est bon. Si la personne de faire quelque chose là, vous soyez fait bien. Si c'est ça, si votre pays est bien comme ça, il faut nous attendre avec le Dieu. Good. Tó bá jẹ́ lótìtọ́ orílẹ̀-èdè tó ń bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Benin ẹ bá mi sọ. Si c'est fait, le pays du Bénin là, les lois de l'homme, elles travaillent du Bénin, il faut nous faire justice, nous faire Sunday Adéyẹmọ Ìgbòho. Tí wọn ò dẹ̀ fẹ́ fi ìyà torílẹ̀-èdè Benin ò dẹ̀ fẹ́ fi ìyà jẹ aláìṣẹ̀. Mo fẹ́ gbọ́. Si les pays du Bénin, la personne qui n'est pas fait rien, faut pas le faire comme les criminels. C'est pour ça elle a fait de parler comme ça pour vous. Tó bá jẹ́ bẹ́ẹ̀ àsìkò yìí láàárín òní tá à ń sọ̀rọ̀ yìí kí ọ̀sẹ̀ yìí tó parí kí wọ́n ṣe gbogbo nǹkan tó bá lè ṣe kí wọ́n dá olóyè Sunday Ìgbòho sílẹ̀ torí kì í ṣaláìṣẹ̀. Elle a dit que si c'est ça, on vous pardonne vous. Depuis aujourd'hui de mardi, sur la mardi prochaine, pardon, il faut nous laisser notre frère cœur à Foc. Amen. Bóyá orílẹ̀-èdè Benin ò tí ì ṣèwádìí orílẹ̀-èdè Nàìjíríà ti fi ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ ọmọkùnrin láìṣẹ̀ ẹ bá mi sọ. Elle a dit que peut-être notre pays n'est pas fait à quel d'abord parce que le pays du Nigeria, ce qu'on a fait au Nigeria là, c'est très très mal. Good. C'est pour ça qu'il faut voir que vous devez arrêter ici. Ṣé ọmọkùnrin yìí wọ́n ti bà ilé ìyá ẹ̀ jẹ́ wọ́n jó kanlẹ̀ ẹ máa sọ fún wọn kán gbọ́ kí máa kà á. La personne qui est en train de parler, la maison de la maman du Nigeria, le gouvernement du Nigeria, elle est partie là-bas pour aller déménager la maison. Ilé àkọ́kọ́ tó tún ń gbé ilé tó wọ́ ti bíi 300 to 400 million wọ́n sọná sí wọ́n jó kanlẹ̀ ẹ sọ ọmọ kan gbọ́. Hello? Ilé ẹ̀ tó ń gbé tẹ́lẹ̀ rí tó kó kúrò ń bẹ̀ táwọn ọmọọṣẹ́ ẹ̀ ń gbé tó wọ́ ti bíi 300 to 400 million naira wọ́n sọná sílé yẹn wọ́n jó kanlẹ̀. La maison lui-même est habite avant. Le gouvernement nigérien, il a mis au feu sur la maison et la maison était parée comme ça. Tẹ́ bá fẹ́ ṣe olóyè Sunday lóore ẹ bá wa pín mẹ́sẹ̀gì ẹ̀yin tí ẹ̀ ń wò wá ẹ share please share it love it and like it káwọn ọ̀tá má bàa ráyè wá àtàkì wa. Partager les programmes. Ẹ ṣé. Ilé tóun fúnra ẹ̀ ń gbé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì tún wá kọlu ilé yẹn wọ́n pa èèyàn méjì sí lọ́rùn níbẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lẹ́yìn náà wọ́n bà gbogbo ilé yẹn jẹ́ wọ́n bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Les gouvernements nigériens, ils sont venus là-bas la nuit. Ils ont tué 2 personnes dans la maison et tous la moto qui est dans la maison, ils ont cassé tout. C'est pour ça qu'elle a quitté au Nigeria. Ìtàn táwa dẹ̀ gbọ́ ni wípé kò sí tó burú tí èèyàn bá ń jà fún ìran ẹ̀ tó bá ń sọ wípé ìyà tó ń jẹ ìran mi ti tó gẹ́ ìran mi ò jìyà mọ́ mo ń gbọ́ yìí. Mon frère a dit que les soins lui, elle attend avant que c'est pas
la personne qui voulait dire, il a dit que nos parents là, notre langue, il voulait aller sur la personne qui nous fait du mal. Il n'y a pas sur dedans. C'est pour ça. Elle a le plus de que enough, c'est enough. Non, c'est non. Olóyè yìí olóyè yìí ti jẹ ìyà dáadáa, ìyà ìmọwọ́ mẹsẹ̀ ó ti jẹ lọ́wọ́ ìjọba Nàìjíríà. Wọ́n dẹ̀ ń lépa ẹ̀mí ẹ̀ láti pa, ẹ jẹ́ kán gbọ́. Elle a dit que ce que le gouvernement nigérien elle a fait pour la personne, c'est très très mal. Et on le charge même pour les tuer. C'est pour ça qu'elle a quitté le Nigeria. Ẹ ṣeun. Ṣùgbọ́n ní báyìí ó wà lórílẹ̀‐èdè Benin ní àhámọ́ yín. Gbogbo ipa tí Nàìjíríà ń kó pé kán lè gbé wá sọ́dọ̀ wọn gbogbo ẹ̀ làwa dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n tí ẹ̀yin Benin sọ pé rárá pé ẹ̀ nígbà kan gbé wá, mo fẹ́ gbọ́ ẹ sọ. Elle a dit que maintenant là, elle est debout ici. Mais ce que le gouvernement nigérien attend de dire, elle a dit que vous avez réfugié ta manager au Nigeria. C'est ça, nous on attend tout. Ẹ ṣeun. Àwa wá ń bẹ orílẹ̀-èdè Benin ṣáájú mo dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ gbogbo àwa ọ̀dọ́ Yorùbá àtàwọn àgbààgbà àtàwọn abiyamọ wípé a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọn ò tiẹ̀ gbé wá fún Nàìjíríà. Ẹ bá mi dúpẹ́ yẹn. Elle a dit que tous les Yoruba, groupe de Yoruba là, il voulait dire merci pour ce que vous avez fait et vous avez amené dans le Nigeria. Ẹ ṣeun. Ṣùgbọ́n tí orílẹ̀-èdè Benin bá fẹ́ ṣe ti Ọlọ́run tó dẹ̀ fẹ́ ṣe òtítọ́ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àsìkò ti tó tó gbọ́dọ̀ fi Sunday Adéyẹmọ Ìgbòho tó gbọ́dọ̀ fi sílẹ̀. Mais elle a dit que si le pays du Bénin voulait faire bien là, et on voulait faire bien sur notre frère Olóyè Sunday Igboho, on nous a laissé ça pour nous. Láti wá parí ọ̀rọ̀ mi, bóyá orílẹ̀-èdè Benin Republic, láti parí ọ̀rọ̀ mi, bóyá orílẹ̀-èdè Benin, ẹ sọ láti parí ọ̀rọ̀ mi. Pour terminer les paroles. Torílẹ̀-èdè Benin bá fẹ́ bí wọ́n kọ̀, ilẹ̀ Yorùbá máa gba òmìnira, ẹ jẹ́ kán gbọ́. Si le pays du Bénin, si il ne fait pas le pays du Yoruba, ça va devenir Yoruba independent. Mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo irọ́ tí wọ́n ń pa fún yín pé tí Yorùbá bá dá dúró wípé a máa gbógun tì wọ́n tàbí a máa wá gba orílẹ̀-èdè wọn máa ra ìran Yorùbá, ẹ̀tàn ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ sọ fún wọn. Il a dit que ce que les gens avaient dit que si notre pays du Yoruba là, qui était venu là, on va venir vous attaquer. Ça, c'est du mensonge, c'est faux. Àtijọ́ ń gbègbé àlàáfíà láti bẹ̀rẹ̀ wá. Tá a bá dá dúró bí orílẹ̀-èdè, ìgbé àlàáfíà yẹn náà la tún máa gbé lọ. Parce que depuis le temps là, Yoruba avec Bénin là, ils sont ensemble depuis. Si notre pays Yoruba, elle est devenue pays maintenant, on va commencer notre paix. Tout ça devant. Ẹ ṣe tí Nàìjíríà tí wọ́n bá bẹ̀rẹ̀ tí wọ́n ń tẹ̀síwájú láti pa àwa ìran Yorùbá, tó bá di pé bóyá àti ẹ̀wà fẹ́ sá, orílẹ̀-èdè Benin ò ní gba gbogbo wa o. Elle a dit que si les gouverneurs nigériens est en train de tuer les gens à les Niger là-bas, notre pays Bénin, ça n'est pas accepté. Tous les peuples du Nigeria, ça n'est pas accepté au Bénin. Ọmọ ìyá wa ní ẹ̀yìn Benin Republic torí wípé láti Badagry tó fi wọ Sẹ̀mẹ̀ kò ju ìṣẹ́jú méjì mẹ́ta tá máa fi wa mọ́tò débẹ̀, láti Owódé tó fi wọ Ẹ̀jẹ̀rẹ̀gbé kò ju ìṣẹ́jú méjì mẹ́ta tí wọ́n fi débẹ̀, láti Ìdí Ìrókò tó fi wọ Ìgọ̀lọ̀ ànàṣẹ̀ jáde síbẹ̀ ni. Fún ìdí yẹn ńkọ́ ìran wa ni wọ́n, ọmọ ìyá wa dẹ̀ ni wọ́n, kí la fẹ́ bá wọn jà fún, kí la fẹ́ fa wàhálà fún? Ẹ sọ, mo fẹ́ gbọ́. Les Yoruba avec le Bénin, nous sommes frères et chers. Parce qu'on ne parle pas avec vous. Parce que Badagry est venu Sẹ̀mẹ̀ là, c'est la même chose.
Owode là-bas, c'est la même chose. Idioku, c'est la même chose. Nous sommes ensemble depuis. Pourquoi maintenant là, on va commencer à faire bataille avec nous tous et c'est pas bon. ẹ ṣe fún ìdí eléyìí àlàáfíà làwa Yorùbá fi ń gbègbè ayé wa adẹ̀fẹ́ fàlàáfíà bá Benin Republic gbègbè ayé wọn náà ó yá. Si c'est ça, nous on est venu avec les peace, avec les pères. On ne va pas pagar avec le Bénin parce qu'on sait que nous sommes des frères et sœurs. C'est pour ça. Mais nous, on a venu avec les pères. On n'a pas venu avec les guerres. C'est pas bon. Ìtawà wa fẹ́ sọ ni wípé àkókò rèé o ọmọ Adéyẹmọ ò kì í ṣe ọ̀daràn kórílẹ̀-èdè Benin kan bá wa yọ̀ǹda ẹ̀ kó lọ síbi tó bá wù ú ẹ sọ. Elle a dit que maintenant là, notre frère qui est avec vous là, il n'est pas criminel. Pardon, il faut nous laisser ça, il n'est qu'à partir là où il veut. À ń bẹ orílẹ̀-èdè Benin ni o a fẹ́ kó ríjà àwa ọ̀dọ́. Le Bénin, on attend le pardonner. Il faut nous pardonner. Il faut nous laisser notre frère. Sunday Adéyẹmọ Ìgbòho, il n'est qu'à partir là où il va. Ẹ sọ pé a fẹ́ kí wọ́n rí ìjà àwa ọ̀dọ́ ẹ bá mi sọ kí n tó sọ ilé tó máa tẹ̀lé. Parce qu'on n'est pas, il n'y a pas gars avec les noms jaunes là, les jaunes filles, avec les jaunes garçons, on n'est pas pagaille, nous avec le Bénin. C'est pour ça qu'on a de parler comme ça. Il faut nous laisser notre frère Sunday Adéyẹmọ, il n'a qu'à partir là où il va. Good. Àti wípé a fẹ́ kí àkọọ́lẹ̀ wà wípé orílẹ̀-èdè Benin wọ́n ṣe ìkà fún ìran Yorùbá torí tá a bá gba òmìnira tán a ní fẹ́ kí ìjà kó wà láàrin àwa àti àwọn ẹ bá mi sọ. Parce qu'on n'est pas que qui nous les Yorùbá maintenant, si on a devenu un pays demain, on n'est pas que vous êtes fait quelque chose qui n'est pas bon à nous. Et nous, on va mener ça au fait que vous n'êtes pas bon pays. Et pour ça, on a train de parler comme ça pour que il faut nous laisser notre frère Sunday Adéyẹmọ Ìgbòho, il n'a qu'à partir là où il va. Ìdí tá a ṣe ń bẹ̀ wọ́n nìyẹn pé kán fi ọgbọ́n àti àlàáfíà kan fi ṣe bí ẹ bá mi kọ́kọ́ sọ yẹn pé ìlà fi ń bẹ̀ wọ́n nìyẹn pé kán fi ọgbọ́n àti ìmọ̀ kán fi ṣe ọ̀rọ̀ ọ̀hún. C'est pour ça on a train de pardonner vous. Il faut regarder bien. Il faut faire comme les gens qui est bon. Parce qu'on sait que notre pays est bon. C'est un bon pays. C'est pourquoi on a train de parler comme ça pour vous. Il faut laisser notre frère Sunday Adéyẹmọ, il n'a qu'à partir là où il va. Ẹ jẹ́ kó mọ̀ yìí pé àwọn Fúlàní àti Haúsá tí wọ́n ń pa àṣẹ lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ kó àwọn Benin sí wàhálà ìtàn fi jìnnà sí Benin ó gùn bí ọ̀pá ìbọn ni ṣùgbọ́n àwa àti àwọn àjọfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ẹ sọ. Parce que les Haoussa qui attendent le faire, ce qu'ils vont le faire là, là où ils sont là, c'est loin. Nous ici, c'est nous avec vous qui est notre camarade, notre frère et sœur. C'est pour ça qu'on a fait le dire comme ça pour vous. Il faut nous laisser notre frère qui est avec vous. Il n'a pas parti là où il va. Ẹ ṣe àwa súnmọ́ wọn ju àwọn Fúlàní lọ a ní fẹ́ kí Fúlàní ó tì wọ́n sí wàhálà torí àwọn Fúlàní mọ̀ pé dandan a máa pín ẹ bá mi sọ. Parce que nous avec vous, nous sommes ensemble. Les Haoussa qui ont le fait que n'est pas bon déjà maintenant. C'est que là où il est là, c'est loin. C'est loin. C'est pour ça. Parce que n'est pas que c'est elle qui va faire problème, nous avec vous. Et demain là, on est en train de faire bataille. Et vous êtes en train de parler comme ça pour vous maintenant. Il faut nous laisser notre frère qui est avec nous. Il n'a pas parti là où il veut. Eléyìí tí mo fẹ́ sọ ẹ wá máa sọ tẹ̀lé mi máa sọ bí ẹ̀ẹ̀méje sí ẹ̀ẹ̀mẹ́sàn-án bí mo bá ṣe sọ yẹn ẹ túmọ̀ ẹ̀ ní French fún mi ẹ gbọ́ mi o Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Benin Républicain, pardon, il faut nous laisser notre frère Sunday Adéyẹmọ, il n'est pas un criminel.
Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Benin Republicain, if you let it not fair, Sunday Adéyẹmọ, il n'est pas un criminel. Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Benin Republicain, if you let it not fair, Sunday Adéyẹmọ, il n'est pas un criminel. Benin Republic ẹ̀kẹrin rèé o. Benin Republic ẹlẹ́kẹrin ní Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Benin Republic, pardon, if you let it not fair, Sunday Adéyẹmọ, il n'est pas un criminel. Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn o. Not Benin Republicain, if you let it not fair, Sunday Adéyẹmọ, il n'est pas un criminel, il n'est pas un criminel. Ẹlẹ́ẹ̀kẹfà Benin Republic ẹ fi Sunday Adéyẹmọ sílẹ̀ kì í ṣe ọ̀daràn o. Ça fait 6e fois. Benin Republic, pardon, il faut nous laisser notre frère. Sunday Adéyẹmọ, il n'est pas un criminel. Benin Republic ẹlẹ́ẹ̀keje ẹ fi Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Ça fait 7e fois. Benin Republicain, pardon, il faut nous laisser notre frère. Sunday Adéyẹmọ, il n'est pas un criminel. Atótónu tí mo mú wá fún orílẹ̀-èdè Benin Republic lónìí nìyẹn. Pardon, notre frère, il faut nous partager ça. Il faut nous partager notre programme. Pardon, il faut nous partager notre programme. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórílẹ̀-èdè Benin. Tẹ́ bá máa gbàlejò wa, a fẹ́ kó jẹ́ nǹkan dáadáa, ọrọ̀ ajé dáadáa lájọ máa bára wa ṣe. Ẹ bá mi sọ. Parce que le Benin Republicain, si on voulait apporter devant, parce qu'on sait que ce qui est bon, nous, avec vous, on va attendre le faire. Ní fẹ́ kó jẹ́ pé yíyá tá a máa yáwọ́ Benin Republic ó mú ti ìpalára dání. Ìdí nìyẹn tá a fi wá mú eléyìí wá o pé láti lè fi hàn wọ́n pé ọmọlúàbí ni wá, ọmọ tó ń kọ́ tó dẹ̀ gbẹ̀kọ́. Ẹ bá mi sọ dáadáa fún wọn. Parce qu'on n'est pas que nous, on va venir au Bénin. Le temps on a arrêté au Bénin maintenant, vous avez dit qu'on a venu faire quoi? Ça veut dire ça, on avait le parler comme ça de vous. Il faut nous laisser notre frère. Il n'a pas parlé là où il veut. Láti parí ọ̀rọ̀ mi, eléyìí wà fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní Benin. Eléyìí wà fún àwọn ọmọ Yorùbá tó wà ní Benin Republic. Vous terminez les paroles. On a fait le parler pour les Yorùbá qui sont Bénin. Ils n'ont qu'à écouter notre parole. Wọn ò gbọ́dọ̀ jẹ́ kó sún wọn, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ wọ́n. Il faut pas que vous et à l'aide, il faut commencer. Dès maintenant, on va commencer à faire travailler bien. Et notre frère qui était ici, ça va sortir et parler là où il veut. Nínú ìrìn àjò yìí, ó kàn wọ́n, ó kàn mí o, kò gbọ́dọ̀ sún wọn, kò gbọ́dọ̀ rẹ̀ wọ́n. Ce qu'on est en train de faire maintenant, vous-même, notre père est dedans, nous sommes dedans, nous tous, on est dedans. Parce que ce n'est pas personne qui va faire des travaux qui étaient maintenant, ce n'est pas personne. C'est nous tous, on va faire des travaux ensemble. Àwa ṣe lè ṣáájú ni torí pé a fẹ́ fi hàn wọ́n pé ọmọlúwàbí ni wá. Mo fẹ́ gbọ́. Ça là, on a fait ça devant parce que nous sommes responsables. Nous n'avons pas personne qui fait mal à quelqu'un. C'est pour ça qu'on est venu maintenant pour nous parler. Tí wọn ò bá wá folóyè lẹ̀ títí ọ̀sẹ̀ yìí fi parí. Si vous ne pas laisser notre frère qui était avec vous, si nos semaines qui étaient venus là, c'est pas bon. Hein?
a máa wá kóra wa jọ àwa ṣe gbogbo àwa ọ̀dọ́ pátá gbogbo yúùtù àwa kóra wa jọ àwa gíìvù eléyìí tó ń pè ní press release àwa sọ̀rọ̀ fáwọn oníròyìn wípé nǹkan báyìí ní Benin ń ṣe fún wa tó dẹ̀ ń bà wá lọ́kàn jẹ́ ó yẹ bá mi sọ. Il faut pardon, il faut nous laisser notre frère qui est avec vous cette semaine-là. Si nous va laisser ça, nous, les pauvres de Yoruba là, on va payer les journalistes, on va parler ce que les Béninois fait, ce que les Béninois fait à nous, on va parler ça avec Frex. Ẹ ṣe tá a bá wá ṣe yẹn tán ìyẹn láti máa wá fún wọn ní ultimatum tó ń pè ní gbèǹdéke ìyẹn láti máa fún wọn ní gbèǹdéke. Ok. Elle a dit après ça, on va vous donner le leader. On va vous donner le leader. Tá a bá fún wọn ní gbèǹdéke yẹn tán tí wọn ò fùfìlì ẹ̀ wọ́n á gba àlejò wa àwa bà ìlú wọn jẹ́ ṣùgbọ́n a máa bọ́ títí wọn ibẹ̀ la máa sùn ibẹ̀ láti máa dáná wa tàti máa jẹun tó bá fẹ́ pa wá wọn á pa gbogbo wa tán ni. Elle a dit que si on vous a informé et vous n'avez pas accepté, nous, les Yoruba du Nigeria, on va venir faire proteste ici. C'est pas qu'on va venir faire un malin, mais on va venir pour dire que ce que vous allez faire, notre frère, c'est pas bon. C'est à cause de ça, on a venu notre pays, Benin République. Ṣùgbọ́n tó bá rọra fi olóyè lẹ̀ tó lóyìnbó pè pé wọ́n fi lẹ̀ honourably pẹ̀lú iyì tó bá fi olóyè Ìgbòho sílẹ̀ pẹ̀lú iyì ẹ sọ bẹ́ẹ̀. Elle a dit que, pardon, il faut nous laisser notre frère avec paix et peace. Ça serait bon pour nous. Títí láé lórúkọ wọn máa wọnú ìwé ìtàn wípé orílẹ̀-èdè Benin ṣoore fún ìran Yorùbá rí á wà nínú ìwé ìtàn. Mo fẹ́ gbọ́. Enfin, écoute, j'ai Kaïsi, j'ai ton pays. J'ai un bon pays. Tout ça, le mois de Tombo, on avait parlé de notre pays, que vous êtes un bon pays. Parce que vous êtes nous à laisser notre frère qui était avec vous. Ẹ ṣé mo dúpẹ́ àníri ju bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ tí wọ́n nìyẹn o àwa náà ti fẹ́ round up kò sí nǹkan tá a fẹ́ sọ mọ́ so ẹ bá wa kí gbogbo àwọn ará lélédè Faransé yẹn náà bẹ́ẹ̀ ṣe gbọ́ mọ níwọ̀nba yẹn ẹ fi kí wọn kẹ́dẹ̀ dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí. Bonsoir, bonjour mon frère Etienne qui était là où on avait parlé. On vous salue. Merci beaucoup. Mon nom est Ibiyemi Ismaila Olaitan. Merci beaucoup. Merci beaucoup. Yes sir, thank you. Tó ìwọ̀nba tí mo lè ṣe látótónu mi ni mo sọ yẹn a sì máa ṣe formal one tá a máa gbé àwọn tó good dáadáa ní èdè French tí wọ́n á dúró tì wá wọ́n á sọ ọ́ tá a kan ibi tó yẹ kó kàn tá a débi tó yẹ kó dé. Ìgbòho kì í ṣe criminal Ìgbòho kì í ṣe ọlọ́ṣà. This Benin Republic is a government, an independent nation. Ẹ rán èèyàn jáde kẹ́ ẹ lọ ṣe ìwádìí kẹ́ ẹ lè mọ̀ nípa olóyè bóyá ọ̀daràn ni bóyá wọ́n tiẹ̀ ti convict ẹ̀ rí bóyá ó ti lọ sẹ́ẹ̀lì rí tàbí tó ti ṣe rí tàbí tí wọ́n ká ẹ̀sùn mọ́ lẹ́sẹ̀ rí ẹ lọ ṣe ìwádìí. Mo ti sọ ohun tí mo fẹ́ sọ wọ́n dẹ̀ ti bá wọn túmọ̀ ẹ̀ ẹni tó bá wa túmọ̀ ìwọ̀nba tágbára ẹ̀ gbé ló túmọ̀ ẹ̀ mọ́ a sì máa ṣe ìlè fọ́mọ́ wò tó jẹ́ pé ẹni tó gùdù dáadáa máa gbé wá tá a jókòó sẹ́gbẹ́ mi tá a máa túmọ̀ ẹ̀ máa wò lẹ́gbẹ́ mi tá a jọ sọ. Mo appreciate gbogbo yín mo dẹ̀ ti send message sí àwọn tó yẹ ká send sí ní ti Àbújá kán fi Lady K sílẹ̀ kán dẹ̀ fi Ládélé sílẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. That is to tell you pé Nigeria they are just lawlessness country lawless. Nígbà tí kóòtù grant àwọn èèyàn ní bail ẹ̀dẹ̀kọ̀ ẹni kò sí kan tí kóòtù fẹ́ ṣe ẹni kí kóòtù gbẹnu wọn sọ̀hún ẹni káwọn adájọ́ shut up pé ẹ̀ ní fi wọ́n sílẹ̀. So ẹ̀yin gan ẹ wo gbogbo eléyìí ẹ rí i pé this is a shit hole country lóòótọ́ bí brother wa kan ṣe máa ń sọ because tó bá jẹ́ orílẹ̀-èdè tó bọ̀wọ̀ fún àgbà tó bọ̀wọ̀ fún òfin níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ ti sọ wípé ẹ gba béèlì wọn lórí nǹkan báyìí tí a dẹ̀ meet up pẹ̀lú gbogbo nǹkan tí ilé ẹjọ́ sọ yẹn kò sí nǹkan tó ní kó má fi àwọn méjèèjì sílẹ̀ àwa ń sọ ń sìn yìí o ara
ó máa níyín tẹ́ ẹ̀ bá fi wọ́n lẹ̀ o ara níyín o torí àwọn méjì tẹ́ dìtẹ̀ yẹn ẹ rí mọ̀ bó o ẹ kan ìdí ògbólógbó ìdí ẹ kan nù yọ lórí àwọn ọmọ yín lórí aya yín lórí iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe gan pàápàá ẹ kan àgbákò tẹ́ ẹ̀ bá yọ̀ǹda wọn ìyẹn ti yín o mi ò ní sọ ju yẹn lọ. We have spent much of our time, and I thank God. The message I want to deliver has been delivered. Merci beaucoup fún ẹ̀yin ti Benin Republic. Ẹ ti gbìyànjú, ẹ ti bá wa ṣí ẹ̀ dáadáa. Ẹ̀yin tẹ́ bá gbọ́ èdè Faransé, ẹ fi kọ́ síbẹ̀ wípé ẹ fi olóyè sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Ẹ̀yin tẹ́ wà ní Benin tẹ́ ń wò wá, mo ti ń rí ọwọ́ yín o pé ti ń kọ́ o. Ẹ máa kọ́ síbẹ̀ wípé ẹ fi Sunday Igboho sílẹ̀ kì í ṣe ọ̀daràn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò ó lọ́jọ́ tí mo lọ sí Benin Republic last tí mo wà lọ́dọ̀ lọ́ọ̀yà olóyè ọjọ́ yìí ni mo mọ̀ pé wọ́n ń wo ṣàṣà ètò wa ni wọn ò kì í wò lọ́ọ̀yà tèmi ò rí rí ó fi dá mi lójú kàtíkóríkà pé ṣe bí wọ́n lọ́mọ lúkà òun máa ń wò ẹ́ dáadáa ìyẹn mi hàn pé ibi tẹ́ ẹ̀ lérò pé ètò ìgan máa dé ó máa débẹ̀ ẹ dákun ẹ pín ẹ̀yin tẹ́ ẹ gbọ́ France ẹ fi kọ́ wípé olóyè ò kì í ṣe criminal kan fi ọkùnrin yẹn sílẹ̀ kí orúkọ wọn kó lè wà lákọọ́lẹ̀ títí láyé pé ọkùnrin yìí o orílẹ̀-èdè Benin o wọ́n ṣoore fún ìran Yorùbá rí àádẹ́ẹ̀kọ́ so ẹ jọ̀ọ́ ẹ kọ́ ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Faransé ẹ kọ́ síbẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ ẹ fi Yorùbá kọ́ tẹ́ ẹ bá gbọ́ Yorùbá ẹ kọ́ lóyìnbó kò jù bẹ́ẹ̀ lọ kẹ́dẹ̀ bá wa pín ẹ tẹ́ just make sure you share it ẹ̀yin tẹ́ ẹ wọ́n wà ní YouTube ẹ sáà pín ẹ share tẹ́ ẹ bá láwọn èèyàn sí Benin bẹ́ẹ̀ ẹ send ẹ̀ sí wọn jẹ́ kán wò ó. Share it and do subscribe to my channel. God will bless you. And that is the message for today. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo gbóṣùbà fún ẹ̀yin tí ẹ dúró tì wá. Ẹ̀yin tí ẹ pín ètò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ títí débi tó dé yìí. Ẹ má bínú pé àfàyè kọ̀ sílẹ̀. A ṣí ojú òpó sílẹ̀ fún àti pè lénìí. Lágbára Ọlọ́run ìpàdé wa lọ́la. A máa ṣí ojú òpó lẹ̀ fún wa láti pè. Mo wá fẹ́ tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀yin tí Ọlọ́run bá fi sí ní ọkàn láti ṣe ìrànlọ́wọ́ yẹn fún wa. A fẹ́ rin àwọn ìrìn àjò kan nínú ọ̀sẹ̀ ìparí ọ̀sẹ̀ yìí a nídìí ìrànlọ́wọ́ yín a máa gba mọ́tò a dẹ̀ máa sun ibi tá ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ́ni ká má máa sọ kí ẹ̀rù òbodò ti wà àwa lè sọ ẹnikẹ́ni dènà igba eṣinṣin kì í dènà dọwọ́ òun lọ́rọ̀ tèmi tá a bá sọ pé bí báyìí là ń lọ kò sí tí mẹ́tàlá yín fẹ́ wá fà wá ṣe à ń rìn gbọ̀lọ̀lá lọ gbọ̀lọ̀lá bọ̀ òun lọ́rọ̀ tíà kò sí tẹ́fẹ́ fi mẹ́tàlá wa ṣe Ọlọ́run tó ń jẹ́ alpha ó ti wà níwájú òun náà ni omega ó tún wà lẹ́yìn so I am not scared of anybody ẹ wá ẹ máa bọ̀ ìgbà yẹn lẹ mọ̀ pé lótìtọ́ àti olódodo Ọlọ́run wà there is God báṣà orin ìyàwó Jonathan there is God there is God ìgbà yẹn lẹ máa mọ̀ pé there is God so ẹ jọ̀ọ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún wa mi ò fẹ́ sọ pé bóyá oye báyìí la need ẹ̀yin tí Ọlọ́run fi sí lọ́kàn ìrìn tá a fẹ́ rìn ìrìn tẹ̀yìn fúnra yín máa rí ni tá a bá débẹ̀ ẹ máa rí wa ìrìn tá a máa sun ohun ọjọ́ mẹ́ta ni ọjọ́ mẹ́ta la fẹ́ lò níbẹ̀ tí ò dẹ̀ ń ṣe èmi nìkan ẹ dìde ìrànlọ́wọ́ fún wa lọ́wọ́ tí mo wà yìí àfi tí n bá fẹ́ parọ́ fún yín mo nílò ìrànlọ́wọ́ yín we need money for transport for accommodation fún gbogbo àwa tá a fẹ́ jọ kọ́ wọ́rìn lọ fún gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe iná ni tá a bá débẹ̀ ẹ rí wa ṣùgbọ́n tèmi ni wípé Yorùbá gbọ́dọ̀ lọ à ń lọ a dẹ̀ máa lọ. Mo dúpẹ́ o Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí nọ́mbà mi mo ti fi síbẹ̀ 070 fún ẹ̀yin tẹ́ bá fẹ́ contact wa bóyá ẹ fẹ́ dìde fúnràn lọ́wọ́ lórí tí mo béèrè 070 46 09 2484 lẹ́ẹ̀kan sí 070 46 09 2484 WhatsApp nìkan ni o mo ti kọ síbẹ̀ o WhatsApp nìkan ni o bẹ́ẹ̀ bá pe nọ́mbà yẹn direct kò ní lọ o thank God pé WhatsApp ti padà àná ni WhatsApp ṣe tó gbórí kórí jáde ẹnìkan tiẹ̀ pè mí ó lọ́mọlúkà ó ní mo rò páyé ti fẹ́ parẹ́ torí pé WhatsApp ò ṣiṣẹ́ mọ́ ó ní mo rò páyé ti fẹ́ parẹ́ ní Ọmọlúkà thank God WhatsApp is back so nọ́mbà yẹn ti wà ń bẹ̀ máa pín ní ẹ̀ tí n bá ṣe tán sí so that ẹ̀yin tí ẹ bá ń fẹ́ láti
pè wá láti contact wa ẹ lè kàn sí wa so that a lè jọ ṣiṣẹ́ náà bó ṣe yẹ kó rí. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí ẹ̀bẹ̀ lábẹ́ yín o, kí ìrìn náà kó lè rọrùn fún wa láti rìn, ìrìn tá a máa rìn tí inú yín gan máa dùn sí pé a rìn. Ẹ mọ Ọmọlúkà dáadáa, mi ò ń rìnrìn ìyà, mi ò ń rìnrìn ìdọ̀tí, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí I can go to any length. Ọmọlúkà lórúkọ mi, God bless you, ẹ ṣeun.